scattered. Let God arise and his enemies be scattered. Let God arise. Nítorí dáàdì la ṣe kọrin yẹn tó pé dáàdì gba ọrẹ fún wa ní wọn ní Montreal ẹ̀yin Montreal ẹ̀yin tẹ́ mọ̀ pé Montreal ẹ̀yin tẹ́ mọ̀ ẹjọ́ afẹ́ àwọn tó mọ̀ tẹ́lẹ̀. What is Montreal? Monoton. What is Montreal in English? Montreal yẹn àwọn tó mọ̀ tẹ́lẹ̀ ni àìmọ̀ tẹ́lẹ̀ náà ló fi jẹ́. ẹ̀yin tẹ́ ní ìmọ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ ní ìmọ̀ tẹ́lẹ̀ ni wọ́n sọ. gbọ́mi dáadáa ò lè tẹ́. Dáàdì ní kò ní a tẹ́. ti ra tíkẹ́ẹ̀tì wa. àbí kí ló máa ń pè A ti gba boarding pass. coming to Montreal. Get ready. má bá wọn sọ pé wọn wá. Mo lè bínú. All right. Mo lè bínú. wòlíì gbọ́ rẹ̀ lẹ́nu ẹ̀ sọ̀rọ̀ àti lùsùn bíi. wòlíì gbọ́ rẹ̀ lánàá wọ́n dẹ̀ gbé